Ṣẹ́rí ní ọ̀sẹ̀ yìí gbẹ̀gẹ́dẹ́ gbiná. Ṣẹ́rí episode 4 and 5 yìí ó kún fún ẹ̀rín àríntàkìtì àti ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́. The conversation I have with you in confidence. Who gave you right to post it on your Chinedu blog? Àbá, content ń jẹ́ content. Èwo tún ni consent. Èwo lológun worried. Èwo lè bo bú. Èwo lè bo òfò. Mo wish kí n lè sọ̀rọ̀ bí tàn wá. Àmọ́ ẹ̀yin ẹ fi etí gbọ́ bí ẹni pé tàn wá ló sọ. Ẹ ṣáà má fún mi ní hypertension. Ẹ káàbọ̀ padà sí ìlú Aiyetoro láì fi àkókò ṣòfò. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wò wá, orúkọ mi ni Tèmítọ́pẹ́ Adélékè. Ẹ dẹ̀ tún lè pè mí ní Tèmílànkẹ́. Mo wá láti ìlú Aiyetoro. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Gbogbo aṣọ tí mo dà mú bá látara lórí Ọlọ́run. Èmi ni first unofficial vlogger ti ìlú Aiyetoro. Mo ní ọ̀gá o, ẹ má gbàgbé. Orúkọ ọ̀gá mi ni Chinedu Ọmọboríowó. Ọmọ Mọ́gàjí Àgùnbíadé Ọmọboríowó fúnra ara ẹ̀. Ní ọ̀sẹ̀ yìí, a máa sọ̀rọ̀ nípa episode 4 and 5. Àmọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa episode 4 ká tó mú ẹnu lé 5. Nípa story episode 4, ó dùn, ó kún fún ẹ̀rín àríntàkìtì. Kò sí ẹni tó máa wo episode 4 tí ò ní rí ẹ̀rín àríntàkìtì. Kí ló dé? Waheed, what this? Stop it! Like it. What this? Mo mọ̀ sí báyìí. Ẹ ṣe owó tí mo fún wa kéré ni. Ní episode 4 yìí, àánú Iyalode ṣe mí. Mo dẹ̀ rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ lára Iyalode. Àkísà wo lẹ́wọ̀ tẹ́rò páṣọ gidi lẹ́wọ̀. Ẹ má bínú o, ìyá wa. Eléyìí tá a wọ̀ yìí náà kì í ṣàkísà o. Olórí wa ṣe ń wọ̀ rẹ̀. Mo dẹ̀ tún rí prayer points kan lára Iyalode. Wípé kí Ọlọ́run kó má jẹ́ ká ṣe iṣẹ́ àṣedànù, kí orí olórí dẹ̀ má kó èrè iṣẹ́ tí a bá ṣe sílẹ̀. Ń bá mi ṣẹ́rí ní episode 4 yìí, gbogbo àwọn tó wà ń bẹ pátápátá ni wọ́n pani lẹ́rìn àríntàkìtì. Àmọ́ ẹ jẹ́ ká fún Saka, ẹnu òrófó àti ìyá Habib, ẹ jẹ́ ká rate wọn ní 10/10 nítorí wọ́n ṣe akọ iṣẹ́ nínú episode 4. Ẹ jẹ́ ká wá fún Saka ní dialogue. Mo fẹ́ràn bí wọ́n ṣe mú dialogue wọn. Wọ́n gbé sórí, wọ́n mú lọ́kùnkúndùn. Mo fẹ́ràn ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ṣé rí ẹ̀kọ́ mìíràn tí mo tún rí kọ́ ní episode 4? Òun ni wípé ètò ẹ̀kọ́ ó ní àǹfààní tó pọ̀ rẹpẹtẹ. Torí ká ní kì í ṣe wípé Iyalode ò kàwé ni, ọ̀bá má ti rọ̀ wọ́n lóyè. Fún ìdí èyí, mo máa sọ wípé education has a lot of advantages. Ṣé ó gba inú mi láti sọ wípé olórí ti ń ṣe àṣejù? Odidi aya ọba ìlú wa yìí. Èmi rò wípé wọ́n ti ń ṣe àṣejù o. Because ṣé wọ́n fẹ́ sọ fún mi wípé àwọn olóyè ìlú wa ìlú Aiyetoro pé wọn ò ní ọpọlọ ni? Àbí èmi nìkan ni mo dá ibẹ̀ yẹn wò? Níbi tí olórí ti sọ wípé let the senseless ones get out of the room. Ṣáwọn olóyè wa ni wọn ò lọ́pọlọ yẹn? Olórí, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Mi ò lẹ́tọ̀ọ́ láti bá yín wí o, àmọ́ ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Mo káàánú Yéwándé gan ni o, àmọ́ mo nígbàgbọ́ wípé eléyà jẹ́ ẹ̀kọ́ fún, torí nígbà mìíràn kò ní jalè mọ́, kò dẹ̀ ní parọ́. Ẹ̀yin tí ẹ bá ti wo Aiyetoro Town season 2 episode 4, ṣé ẹ ní èrò wípé nǹkan tí ìyá Habib àti ẹnu òrófó, nǹkan tí ojú wọn ń wá, òun ni ojú wọn rí? Ẹ wo, mo ti bẹ àǹtí Jenifa pa. Gbogbo nǹkan tí mo mọ̀ pé mo lè fi bẹ̀ wọ́n ni mo ti fi bẹ̀ wọ́n. Wípé kí wọ́n dákun kán jèbù rẹ̀, kán má rán ọ̀gá mi lẹ́wọ̀n. Àmọ́ wọn ò tí ì gbọ́ o. Ẹ jẹ́ ká wò bóyá wọ́n máa gbọ́ ní episode 5. Àmọ́ mi ò rò rí pé wọ́n máa gbọ́ o. Nítorí episode 5 yìí ó tún le ju episode 4 lọ. Ẹ jẹ́ kí n yànnàná ẹ̀ fún yín. Storyline wọ́n sì wà on point. Ó dùn. A pè àkọlé episode 5 ní DETHRONED. Ìyẹn tí wọ́n bá rọ èèyàn lóyè. Mo wà very sure wípé torí Iyalode ni wọ́n ṣe sọ title yẹn ní DETHRONED. Àánú Iyalode máa ṣe mí o. Mo máa rate Iyalode ní 10/10. Iyalode try.
Iyalode má gbìyànjú o. Ṣé bí wọ́n ṣe sunkún ni àbí bí wọ́n ṣe faraya àbí bí wọ́n ṣe ṣubú lulẹ̀ ní ká sọ. Àánú Iyalode ṣe mí. Ó ṣe mí tó jẹ́ wípé èmi náà fẹ́ bá wọn ké. Àmọ́ kò ń ṣèdí tí mo fi wá nìyẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Dialogue. Mo máa fún bọ̀dá Waheed. Mo lérò wípé ó yẹ kí bọ̀dá Waheed ti yára wọn ní ọpọlọ ní ọ̀sẹ̀ 5 ni. Àmọ́ kàkà kó sùn lára ọmọ ìyá àjẹ́ níṣe ló ń fi gbogbo ọmọ inú ẹ̀ bí obìnrin. A máa padà sórí ẹ̀ later. Mo mọ̀ pé nǹkan tí mo fẹ́ sọ fún yín ó máa ṣòro fún yín láti gbàgbọ́, àmọ́ ẹ kọ́kọ́ gbọ́ ná. Àní lánàá mo lọ ká àǹtí Jenifa mọ́ Jenifa's garden. Mo kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, mo bẹ̀ wọ́n débi wípé kódà mi ò lè rántí iye wákàtí tí mo fi wà lórí ìkúnlẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀gá mi yìí náà ni o, pé kí wọ́n jọ kí wọ́n má rán ọ̀gá mi lẹ́wọ̀n. Ẹ jẹ́ kí sáré sọ fún yín, àbí wọ́n ti gbọ́ wọn rọ́gà mi lẹ́wọ̀n wọn. Àǹtí Jenifa àti ọ̀gá mi wọ́n ti wá di ọ̀rẹ́ tímọ́tímọ́ débi wípé àǹtí Jenifa ti fún ọ̀gá mi ní aṣọ láti lè máa bá wọn polówó ní orí blọ́ọ̀gì wọn nípa Jenifa's garden. Ṣé rí wípé ìròyìn ayọ̀ ni mo mú wá? Ọ̀gá mi ti gbaṣẹ́ lọ́wọ́ àǹtí Jenifa o. Nǹkan tí ọ̀gá bá dẹ̀ ti ń ṣe dandan ni kí ọmọọṣẹ́ ṣe. Fún ìdí èyí mo rọ ẹ̀yin olólùfẹ́ wa wípé kí ẹ lọ ra ilẹ̀ ní Jenifa's garden. Ẹ wo, mo níbi tó pọ̀ láti lọ. Mo ní láti dé ọ̀dọ̀ olórí. Mo fẹ́ lọ bá wọn sọ̀rọ̀. Here we go again. Bóyá wọ́n máa dẹ́kun láti máa wọ́ fọmúlẹ̀. Nígbà tó jẹ́ wípé Iyalode wa kúkú ti sọ, wọn ò gbọ́ sí Iyalode lẹ́nu. Ẹ jẹ́ kí n lọ gbìyànjú agbára tèmi náà wò. Èrè, èmi náà máa ti wọ́ fọmúlẹ̀. Olórí, bad influence ní kí ló ṣẹlẹ̀? Mi ò gbọ́rí láyé mi. Mo kàn dédé dìtà lẹ́ni iná ni o. Ni mo bá ríra mi nínú aṣọ fọmúlẹ̀. Olórí, ẹ ní láti mọ nǹkan tí ẹ máa wọ̀ nítorí àwòkọ́ṣe lẹ jẹ́ fún wa o. Ibì kejì tí mo tún fẹ́ dé ni ibi tí àǹtí Jenifa rán èmi àti ọ̀gá mi. Ṣé ẹ rí, ọ̀gá mi ti ń dúró dè mí. Mi ò gbọ́dọ̀ lo ìṣẹ́jú kan sí níbi tí mo wà yìí. Fún ìdí èyí, ẹ tara ṣàṣà kí ẹ lọ wo Aiyetoro Town season 2 episode 1 to 5. Tó bá wá di ọ̀sẹ̀ tó ń bọ̀, màá wá sọ fún yín ọ̀sẹ̀ tí mo fẹ́ràn jù láti ọ̀sẹ̀ àkọ́kọ́ títí dé ìkẹfà. Gbogbo yín máa ń rò wípé ìlú Aiyetoro wípé oko ni kò lajú. Rárá o, Aiyetoro lajú. Ẹ máa bọ̀, ẹ wá wò ó. Ṣé ẹ ti rí pé ìlú Aiyetoro ó lajú? Ẹ wo ilé ìfowópamọ́sí, ẹ wo ilé epo, ẹ wo, màá rí yín lọ́sẹ̀ tó ń bọ̀. Ọ̀gá mi ti ń pè mí.